Ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. Amen. Bàbá wa àti Ọlọ́run wa, ẹ gba ọpẹ́ wa. Amen. Ọlọ́run láìṣàwáwí asán àti gbóhùn wa sókè torí pé pàtàkì ni ìbùkún jẹ́. Ọlọ́run tó o bá sì bùkún fún ni kò sẹ́ni tó lè bùkún ni. Àwa fẹ́ kó o bùkún fún wa àti gbogbo àwọn ọmọ tó ti náà wá jáde. Lórúkọ Jésù lọ́dún yìí Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Amen. Ọlọ́run ìta gbé ayé wa nínú ìpọ́njú òṣì àti ìrádìtòkẹ́. Ní ìdílé bàbá àti ìyá nínú ẹbí wọ́n ń wò wá Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni òṣì. Wọ́n ń béèrè pé Ọlọ́run wa dà. Ọlọ́run ó tó gẹ́ Olúwa Jèhófà. Mo gbóhùn sókè fún gbogbo ọkàn tó wà níbí àtàwọn ọmọ wa. Láwọn ọmọ tó tinú wa jáde lọ́kùnrin àti lóbìnrin lọ́dún yìí ó yá ká wọnú ìbùkún Ọlọ́run lórúkọ. Mo náà wọnú ìbùkún Ọlọ́run lórúkọ. Èdè ìbùkún Ọlọ́run láti òkè wá kó máa rọ̀ sórí wa lórúkọ Jésù. Ilẹ̀kùn ìbùkún ńlá ìbùkún tó tẹ́ ìbùkún gidigidi ní ìbùkún Olúwa tí mo nílà tí kì í fi làálàá pẹ̀lú bíbù èmi máa ti wí. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí níwájú wa tẹ̀lé ọmọ wa. A ò ní ráre lọ́dún yìí. A ò ní tàràkà. Ojú ò ní pọ́n wa. Inú ìbùkún láòlà ọdún ìjà lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí fún wa. Yóò dẹ̀ rí fáwọn ọmọ wa. Kò ní forúkọ Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Let us pray. Orúkọ Jésù. Orúkọ Jésù. A lọ nínú òdì kejì. Àdúrà tí ò ní Olúwa darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ a rí yín Olúwa. Ẹ jọba láàrin wa. Ẹ farahàn láàrin wa. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Mo kí yín lórúkọ Jésù. So my voice that is not clear, Bí ti ń ṣe ọ́ náà ló ń ṣe mí náà. as it's affecting you, so it's affecting me as well. Ṣùgbọ́n Olúwa yóò dá wa lóhùn. But the Lord shall answer us in Jesus' name. Ó ní fọdún yìí tún jagun. You not use this year in warfare. Mo lóò ní tún fọdún yìí jagun. You not use this year in warfare. Àdúrà kejì tí a fẹ́ gbà. Second set prayer session that we have. Ó ní bíborí ogun tó wà ní ọjọ́ ayé rẹ gbogbo. Overcoming the warfare in your life. Bíborí ogun tó wà ní ọjọ́ ayé rẹ gbogbo. Overcoming the warfare confronting your life. Tó o gbọ́dọ̀ borí. Which you must overcome. Kó o má bàa kú Or sínú you must rẹ̀. die therein. O ní kú sínú ogun lọ́dún yìí. You not die in warfare this year in Jesus' name. Ogun ò ní pa ọ́ lọ́dún yìí. Warfare will not kill you this year. Ènìyàn àdé wà kó má lògùn láyé bí. Will somebody be alive without a warfare? Ṣé ènìyàn lè wà kó má lògùn láyé? Is it possible? Ẹ ò dáhùn o. You are not responding Ẹ jọ lórí tàtà àdé at this juncture. tó bá jọmọ Ọlọ́run You are a child of God tó sì lẹ́mìí Ọlọ́run. and you have the Spirit of God. Dákun má jẹ́ ní kankan bọ́ sọ̀rọ̀. Do not allow anybody to distract you with conversation. Má ṣeré pẹ̀lú ẹni kankan. Do not play with anybody at this time. Bíborí ogun tó wà ní ọjọ́ ayé rẹ. Overcoming the warfare confronting your life. Nínú ọjọ́ ayé rẹ gbogbo. Throughout your lifetime Tó o gbọ́dọ̀ borí. that you must overcome. Kó o má bàa kú sínú rẹ̀. For you not to dare therein. Àpẹẹrẹ àwọn tó borí ogun. Example of those who overcame warfare. 1 Kings chapter 15 Àwọn ọba verse 6. kìíní orí ìkarùndínlógún. Ìwé ọba kìíní orí kẹẹ̀ẹ́dógún Chapter 15 ẹsẹ̀ ìkẹfà. verse 6. Ẹ máa gbọ́. Listen. 1 Kings 15:6. Ogun sì wà láàrin Rèhóbóámù àti Jèròbóámù ní ọjọ́ ayé rẹ̀ gbogbo. Ọjọ́ ayé ta nìyẹn? Whose lifetime?
ayé rẹ̀ gbogbo. ọjọ́ ayé ta ni ogun yẹn wà nínú ayé rẹ̀. Whose lifetime was Rehoboamu that àti warfare in? Jeroboamu. gbogbo ọjọ́ àti ìgbà tẹ́mi rẹ̀ ó lò láyé All the days and the period of our lives, àní jagun kú we shall not fight battle till death. gbogbo ọjọ́ ayé rẹ̀ pátá In all the days of their life, lógún fi wà nínú ayé rẹ̀. there was warfare therein. ọyẹ tẹ́tí sí mi o Listen to me. láàárọ̀ ogun The morning warfare, lọ́sàn-án ogun in the noon warfare, lábẹ́ ogun even at night warfare, títí tó fi kú even until death. ogun lóru ìdílé Warfare concerning family, ogun lóru àwọn ọmọ ẹ̀ warfare concerning children. nítorí ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tó dá Because of the single sin he committed, ẹ̀ṣẹ̀ yìí sì pa ogun sínú ayé ẹ̀ and this sin brought war into his life. ó jagun kú He fought ó battle to sinmi death, tó fi kú did not have any peace till death. ọ̀kan lára ọmọ rẹ̀ One of his children, ọmọ gidi tí ọlọ́run fi rere sínú rẹ̀ a good child that God planted good things in, ó kú sínú ogun died in that battle. praise God Hallelujah. gbogbo ogun tó jà lọ́dún The warfare you engage in this year, ó ní sọmọnù you will not lose your children, ó ní sáyánù you will not lose your wife, ó ní sẹ̀mí ẹnu you will not lose your life, ó ní sọ́sẹ́ rẹ nù you will not lose your job. ogun pọ̀ láyé There are different kinds of war on earth. kò síbi tó kù sí There is nowhere where war do not exist. ogun wà káàkiri There is war all over. ṣùgbọ́n Jeroboamu yìí For this Jeroboam, gbogbo ayé ẹ̀ ló fi jagun all the days of his life, he ó fought sì war kú sínú ogun and he died in fighting war. àpẹẹrẹ àwọn tó gùn borí As example of those who warfare did not overcome, ogun ò ní borí rẹ lọ́dún yìí war will not overcome you this year. ó ti wulẹ̀ kó le tó No matter how tough the battle is, ogun ò ní borí ẹ lọ́dún yìí war will not overcome you this year. ẹni àkọ́kọ́ tó ṣẹ́gun ogun The first person that conquer battles, tó gun òborí rẹ̀ láyé battle did not overcome on earth. kò jagun kú He did not fight battle to death. ọlọ́run gbà lọ́wọ́ ogun God delivered him from battles. orúkọ rẹ̀ ní Abijah ọba His name ilẹ̀ Júdà Abijah, the king of Judah. ogun ṣẹlẹ̀ láàrin Abijah ọba Júdà There was war between Abijah, the king of Judah, àti Jeroboamu ọba Ísírẹ́lì and Jeroboam, the king of Israel. mọ́ àwọn ọmọ Júdà wọ́n kígbe So Judah, they shouted, they cried, wọ́n kígbe pé Olúwa cried unto the Lord, àwọn àlùfáà náà sì fọ́ ìpè and the priest blew the trump. lẹ́yìn náà Afterwards, àwọn ọkùnrin Júdà sì hó the men of Judah, they shouted, bí wọ́n sì ti hó and after shouting, Ọlọ́run kọlù Jeroboamu God came against Jeroboam àti gbogbo Ísírẹ́lì níwájú Abijah and the whole of Israel in the presence of Abijah, àti níwájú Júdà even in the presence of Judah, wọ́n sì borí Ísírẹ́lì and they overcame Israel, wọ́n sì borí Jeroboamu and they overcame Jeroboam. praise God Hallelujah. gbogbo rẹ ti wulẹ̀ kó pọ̀ tó lọ́dún No matter how many warfare you are confronted with this year, ó borí you shall overcome, ó ṣẹ́gun you shall conquer, ogun yẹn ò ní pa ọ́ and that battle will not kill you. àpẹẹrẹ kejì Second example, àkọ́kọ́ yẹn láórí nínú Second Chronicle 13 to 18 the example of the first one is found in the book of Second Chronicle chapter 13 verse verse 13 to 18. to 18 Chronicle kejì orí kẹtàlá ẹsẹ̀ kẹtàlá dé kejìdínlógún. ẹni kejì Second person tó ṣẹ́gun tó sì borí tó kù borí that wọn conquered and overcame battle that battle did not overcome. Jehoṣafati Jehoshaphat, ọba ilẹ̀ Júdà king of the land of Judah. a ó rí eléyìí nínú Kíróníkà kejì This one is found in the book of Second Chronicles, orí kejìdínlógún chapter 18, ẹsẹ̀ ọgbọ̀n verse 30, títí dé 31 up to verse 31.
nínú ìjà ńlá yìí In this great battle tó wà láàrin Jòsábátì between Jehoshaphat, ọba Júdà king of Judah, Áhábù ọba Ísírẹ́lì and àti àwọn ará Ahab, king Síríà of Israel, and the people of Syria. wọ́n dìde ogun They wage war sí Jòsábátì against Jehoshaphat nítorí òun nìkan ṣoṣo because of a single thing. ló múra bí ọba He get to pay as a king nínú àwọn ọba méjèèjì. among the two kings, Àwọn Síríà wà mú báyìí pé and the Syrians observed that òun ni ọba Ísírẹ́lì he is the king of Israel. wọ́n sì dojú ogun kọ́ They confronted him in battle. ṣùgbọ́n ó ké pe Ọlọ́run He cried unto God, Olúwa sì gbà and the Lord saved him. ó ké pe Ọlọ́run You shall call upon God lọ́dún yìí this year pé má jagun kú that you should not fight battle to ó death, sì ní jagun kú and you are not going to engage in battle to death. mo lóò ní jagun kú And o say you don't fight battle to death, ó ní fọdún ìjagun you don't use here in fighting battles. kọ sílẹ̀ Write it Second down. Chronicle 18 Kóníkù kejì orí kejìdínlógún 30 to 31 ẹsẹ̀ ọgbọ̀n títí dé ìkọkànlélọ́gbọ̀n. ẹ̀kẹ́ hallelujah kan ṣoṣo Shout a single hallelujah, praise God hallelujah. ẹnì kẹta The third example, Jẹ́fítà Jephthah. ní àkókò Jẹ́fítà During the reign of Jephthah, àwọn ọmọ Ámórì ní ọ̀tá the king of Ammon as enemies, àwọn ọmọ Ámórì the king of Ammon as enemies, àwọn ní ọ̀tá àwọn ọmọ they Ísírẹ́lì are the enemies unto the children of Israel. Jẹ́fítà sì dojú ìjà kọ wọn And Jephthah confronted them in battle. lẹ́yìn tí ó ti jẹ́jẹ́ fún Olúwa After he made a pledge unto the Lord, ó ti ṣẹ́gun he conquered àwọn ọmọ Ámórì children of Ammon, ó sì ké pe Olúwa and he called on the Lord, ogun kò sí borí rẹ̀ and the battle did not overcome him. ẹni ogun bá borí lọ́dún yìí Whosoever battle overcome this year kò ní rí year is 2021 not going to live to witness 2021. ogun ò ní borí èmi àti ẹ lọ́dún yìí War will not overcome yourself and myself this year in Jesus' name. máa gbọ́ o Listen, ẹnì kẹrin example number 4. ẹnì kẹrin Example number 4. Dáfídì David. praise the Lord Hallelujah. ìjà ṣẹlẹ̀ láàrin Dáfídì That was a battle between David àti àwọn ará Síríà and the Syrians. Ọlọ́run bí àwọn Síríà ṣubú níwájú Dáfídì But God fell Syrians before David. Ọlọ́run yóò bí ọ̀tá rẹ ṣubú níwájú rẹ God lọ́dún will fall your enemy before you this year. Ọlọ́run yóò sì bí ogun rẹ ṣubú níwájú rẹ lọ́dún yìí And God will conquer your battle before you this year. ṣùgbọ́n Ọlọ́run tó tóbi For a grace God ọba àwọn Síríà jà fought against Syrians nípasẹ̀ Dáfídì through David, ó sì borí and he overcame. praise the Lord Hallelujah. praise the Lord Hallelujah. wọ́n sọ̀rẹ́ndà fún Ísírẹ́lì They surrendered unto Israel, wọ́n sì sin Ísírẹ́lì and they became slaves unto Israel. Dáfídì sì borí wọn And David overcame them. ó borí lọ́dún yìí You shall overcome this year. ó borí lọ́dún yìí You shall overcome this year. àwọn tó kún borí ní last year Those that battle overcame them last year, àárí wọn lọ́dún yìí o they are nowhere to be found this year. àwọn tó kún borí ní 2019 Those whose battle overcame in 2019, àárí wọn lọ́dún yìí o they are no longer found this year. praise the Lord Hallelujah. Second Samuel Samuel kejì 10 orí kẹwàá 16 to 19 ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ilé ìkọkàndínlógún. Second Samuel Samuel kejì 10 orí kẹwàá 16 to 19 ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ilé ìkọkàndínlógún. mo fẹ́ kẹ́ni kan bá mi kà bẹ̀ yẹn Somebody should read. yes Hadaresi sì ránṣẹ́ yes ó sì mú àwọn ará Síríà tí ó wà ní òkè odò jáde wá bẹ́ẹ̀ wọ́n sì wá sí Hélàmì bẹ́ẹ̀ tó bá kí olórí ogun ti
Ádáréṣì sì so lórí wọn. Nígbà tí a sọ fún Dáfídì, ó sì kó gbogbo Ísírẹ́lì jọ, wọ́n sì kọjá Jọ́dánì, wọ́n sì wá sí Hélámì. Àwọn ará Síríà sì tẹ ogun kọjú sí Dáfídì, wọ́n sì bá jà. Ọya dúró mọ́ mi. Pause at that point. Olórí ogun tó bá dìde sẹ́mi àti ọlọ́dún yóò ṣubú Those from the lórúkọ battle Jésù. that are going to form this year in Jesus' name. Àwọn tó bá tẹ ogun Those that raise battle. tó bá tẹ ogun níwájú èmi àti ọlọ́dún Anything that is battle before yourself and myself, yóò yeah, ṣubú níwájú wa they lórúkọ will fall Jésù. before us in Jesus' name. Yes. Àwọn ará Síríà sì sá níwájú Ísírẹ́lì. Dáfídì sì pa nínú àwọn ará Síríà. Ọya dúró. Pause at that point. Ẹni bá gbógun wá síwájú èmi àti Whoever ọlọ́dún that bring battle before yourself and myself this year, wọ́n sá níwájú wa. they will flee before us. Ẹ dákun ṣe ń gbọ́ tèmi. Are you listening to me? Mo ní kóòdù ní o. I have gold. Wọ́n mọ̀ pé nígbà tí ọba ìdọ̀la yóò ti là. I know by this time tomorrow my voice will be clear. Tiẹ̀ náà ó ti là. And your voice will be clear as well. Praise God. Hallelujah. Ẹ máa gbọ́ ìtàn yìí o. Yes. Listen to this short story. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin àwọn oníkẹ̀kẹ́ Yes. àti ọ̀kẹ́ méjì ẹlẹ́ṣin. Bẹ́ẹ̀ni. Wọ́n sì kọlu Ṣóbákì olórí ogun wọn. Bẹ́ẹ̀ni. Ó sì kú níbẹ̀. Èyí ni ó ṣẹlẹ̀ lọ́dún yìí. This will be the occurrence this Sí year. gbogbo àwọn tó bá dìde ogun sí wa. To those who raise battle against us, Èyí ni ó ṣẹlẹ̀. this will be the occurrence. Sẹ́ni tó wà ní ogun tá a ti ń jà látọ̀jọ́ Those tó ti behind pẹ́. the battle that have been fighting for quite a year. Yes. Nígbà tí gbogbo àwọn ọba tí ó wà lábẹ́ Ádáréṣì sì rí i pé wọ́n di bíbì ṣubú níwájú Ísírẹ́lì. Yes. Wọ́n sì bá Ísírẹ́lì làjà. Yes. Wọ́n sì sìn wọ́n. Ah. Àwọn ará Síríà sì bẹ̀rù láti rán àwọn ọmọ Ámónì Yes. láti rán àwọn ọmọ Ámónì lọ́wọ́. Yes. Òtítọ́. Ẹ tí ì rí kí ọ̀tá tó máa sìn yàn. You see the enemy serving you. Ẹ bá bá ń jà lọ́dún yìí tó Someone dìde that ogun fight sí against mi. you this year. Yóò sìn ní kárí ayé ẹ̀ náà ní lọ́dún yìí Serve lórúkọ you Jésù. at the end of their life in Jesus' name. Èyí ni ìpín àwọn tó bá dìde ogun sí wa lọ́dún yìí. This is a portion of those that raise battle against us this year. Èyí ni tí ó ṣẹlẹ̀ sí olórí ogun tó bá dìde This sí is wa what lọ́dún will yìí. happen to the captain of the battle that arise against A ó us. máa gbúrò ikú wọn. We will hear the news of their death. A ó máa gbúrò ìṣubú We wọn. will hear the news of their falling. Amen. Amen. Ti Jẹ́fta. 3 days ago. Jẹ́fta. In the case of Jephthah, Judges 11:32 to 33. àwọn ọba orí kọkànlá ẹsẹ̀ Yes. ìkẹrìnlélọ́gbọ̀n sí ẹsẹ̀ ọgbọ̀n. Judges 11:32 to 33. Yes. Jẹ́fítà sì kọjá lọ sọ́dọ̀ àwọn ọmọ Ámónì Bẹ́ẹ̀ni. láti bá wọn jà. Yes. Olúwa sì fi wọ́n lé e lọ́wọ́. Ó sì pa wọ́n ní ìpakúpa láti Áróérì lọ. Ọlọ́run ó fi àwọn tó bá fẹ́ bá wa jagun lé wa lọ́wọ́ lọ́dún. God will hand over those that want to fight against us this year. Ẹ sàmí o. Amen. Ẹni bá dìde ogun sí ọmọ wa. Whosoever that Sí rise àyà against wa. battle against our children, Sí àwa against gan our lọ́dún wives, yìí. against us Ọlọ́run this yóò fi year, wọ́n lé wa lọ́wọ́. God shall deliver them unto our hands. Àwọn point of prayer wa ni mò ń gbé jáde. These are the points of prayer for us. Yes. Títí dé àti wọ Mítìn, àní ogún ìlú, títí ó fi dé Abeli Kíríámù. Ó tilẹ̀ ti tó. That's sufficient. Second Chronicle 18:30 to 31. Orí kejìdínlógún Ẹ̀jẹ̀ àwo tí Jèhóṣábátì yìí. Let's listen to the issue of Joseph. Yes. Ó sì ṣe Yeah. bí àwọn olórí kẹ̀kẹ́ ti wòye pé kì í ṣe ọba Ísírẹ́lì, wọ́n yí padà kúrò lẹ́yìn rẹ̀. Yeah. Ọkùnrin kan sì fa ọrùn rẹ̀ láìpèsè. Ó sì tọ ọba Ísírẹ́lì láàrin ìpàdé ewìnrin. Ó ṣe kíni? Ó sì ta ọba Ísírẹ́lì láàrin ìpàdé ewìnrin. Yes. Ó sì wí fún olùtọ́jú kẹ̀kẹ́ rẹ̀ pé yí ọwọ́ rẹ padà kí o mú mi jáde kúrò lójú ìjà nítorí tí o ń gbọgbẹ́. Ìjà náà sì pọ̀ ní ọjọ́ náà pẹ̀lúpẹ̀lú ọba Ísírẹ́lì dúró nínú kẹ̀kẹ́ rẹ̀. Ọ̀ya dúró. Ẹni bá dìde ogun sí wa lọ́dún yìí yóò fara gbọgbẹ́. Against this year will get injury. Ní bá dìde ogun sí àwọn ọmọ wa lọ́dún yìí yóò fara Against gbọgbẹ́. our children will suffer injury. Ibi tí mo wá ń lọ rèé o. This is the point I'm heading to.
ẹ gbórí sókè. Lift up your head. ọkùnrin tí àkọ́kọ́ dárúkọ lẹ́ẹ̀kan Man we mentioned first, Jeroboamu Jeroboam. ó jagun kú. First battle till death. dákun ṣe báyìí. Please open your hands wide. dákun ṣe. Open your hands wide. ẹ̀ṣẹ̀ tí máa dá. The sin I will commit, tọ́lọ́run ó fi mú ogun wọnú ayé mi. I will make God to bring battles into my life. Olúwa má jẹ́ ṣubú sínú ẹ̀ṣẹ̀ náà. Let me fall into such sin. lórí ìjókòó yẹn ó yá gbà ládùúgbò bẹ́ẹ̀. ẹ̀ṣẹ̀ tí máa dáadáa fa ogun sínú ayé mi. Olúwa má jẹ́ ṣubú sínú ẹ̀ṣẹ̀ náà, má jẹ́ dá ẹ̀ṣẹ̀ náà. ní orúkọ Jésù Olúwa wa. Amen. Ọ̀yá ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o. Listen attentively. Jeroboamu Jeroboam, ọba Ísírẹ́lì. the king of Israel, nígbà tí ìjọba pín sí méjì. when the nation was divided into two, Ọlọ́run fi Ísírẹ́lì lé Jeroboamu lọ́wọ́. God handed Israel unto Jeroboam, Ọlọ́run sì fi Júdà lé Rehoboamu lọ́wọ́. and Judah was handed over to Rehoboam. ṣùgbọ́n Jeroboamu yìí But this Jeroboam ó gbéraga. pride himself. Kí ni mo ló ṣe What o? did I say he did? Ẹ máa bọ̀. Ẹ̀ṣẹ̀ tó tètè mú kí Ọlọ́run bínú sí yẹn láyé. Sin that make God quickly and get annoyed against man Ó ní ìgbéraga. is the sin of pride. Kí èèyàn dẹ̀ tún wà. Ó ní ambition tó lágbára. To be over ambitious. Nígbà tí Solomoni ti wà láyé, During the lifetime of Solomon, ló ti ní lọ́kàn láti gba orí ìtẹ́mọ́ Solomoni lọ́wọ́. he had it in mind to take over the Ó wà throne. lọ́kàn He rẹ̀. had it in mind. Kò bá já o. He did not fight against him, Ṣùgbọ́n ó sá lọ sí Íjíbítì. but he flee to the land of Egypt. Ìyẹn Jeroboamu ní o. This is Jeroboam. Ẹ̀gbọ́n o. Listen, Ẹni bá gbéraga. whosoever that pride himself, Nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀tì mọ̀. even you know through his speech, Nínú ìṣe rẹ̀. even in his attitude, Nínú ìwà. even in his behavior, Nínú ìrìn. even in the way he walks or Bí she ẹ bá walks, gbéraga gàrú wọn máa a ń proud pọ̀. Yóò sì máa person ṣe. will puff up. They will puff up. Wọ́n máa ń fọ́nù. Ẹni bá gbéraga máa ń fọ́nù. Okay, they always boast. Proud people are boasters. Ẹni bá ti ń gbéraga. Whosoever that is proud Ọmọ ìyá Jeroboamu ni. is a kindred of Jeroboam. Sátánì sì ni bàbá wọn. And their forefather is Satan. Nebukadnesari ni ẹ̀gbọ́n wọn. Nebuchadnezzar is their uncle. Irú wọn lọ́sọ̀ọ́sẹ̀. Such they will puff up Wọ́n dẹ̀ máa ń rojọ́. and they are always talkatives. Tẹ́ ẹ bá ka Bíbélì, If you read the Bible, ẹni lè rojọ́ tó èṣù kò sí. there is nobody that is as talkative Ẹjọ́ ló fi mú as the ìyàwó devil. áńgẹ́lì lọ́rùn With his speech, he wants tí wọ́n fi ṣubú sórí ilẹ̀ ayé. and they fell onto the hearts of Ẹ bá ti lè tójọ́ jù láyé yìí, whosoever that talks excessively. agbéraga ni wọ́n. They are proud people. Ẹ máa gbọ́ yẹn nínú ìdánilẹ́kọ̀ọ́ wa lọ́la. Tomorrow you hear about Ẹ that. tún máa gbọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ wa ní ti agbéraga lọ́la. Tomorrow you hear about proud people tomorrow. Ọ̀pọ̀ ìgbà tí mo bá ń kà nípa Jeroboamu yìí, Every time I read about mo máa ní Jehovah, ìbànújẹ́ púpọ̀. I have sorrow of heart. Ó mà gbéraga o. He's such a proud person. Agbéraga ìwà mọ̀ pé ń gbéraga. And the proud person will not realize the Huh? fact that he's proud. Wọ́n fẹ́ gbà pé àwọn ní They will spirit never yẹn. agree Ẹ that wo they possess that spirit. yóò sọ fún ṣe. They will puff up. Mo fẹ́ lọ sí Èkó lọ́la, Tomorrow I'm going to Lagos. kò sì ní bọ́ sí fún. And it will not be possible.
wọ́n máa ń fọ́nù, They are boasters. wọ́n máa ń halẹ̀. They are people that Ní make tí wọn ò tó noise. wọn láwọn tó. They put themselves beyond their means. Bíbélì sì wí pé The Bible says, Olúwa dojú ìjà kọ agbéraga. God confronts the proud, Ó sì júbà àwọn onírẹ̀lẹ̀. but he honored the. Níbo mìíràn ó dà báyìí pé In another place, he said, Olúwa rẹ agbéraga sílẹ̀. the Lord bring down the proud. Yí ara rẹ wò Check yourself nínú ìṣe rẹ, in your attitude, nínú ìwà rẹ, in your character, nínú ọ̀rọ̀ ẹnu rẹ, in your speech, nínú ìgbé ayé ẹ, in your lifestyle, nínú ìṣe rẹ. in your attitude. Torí bí mo ti ń wàásù yìí, Even as I preach, rò délé think back, go to home. tó o bá ní àwọn ẹ̀mí ìgbéraga tàbí ìwà ìgbéraga, You have the spirit or character of pride. tó o bá wà báyìí, If you are up, ó wà lẹ̀ náà ní kì í you ṣe ultimately come down. It's no cross. àbí mo parọ́. Is it a lie? Ó ní ìgbéraga wálẹ̀ ní. A proud person will always be brought down. Praise the Lord. Hallelujah. A ní kí ló fẹ́ bá mi sọ tí mi ò mọ̀. What is it that you want to tell me that I'm Ẹ not lọ doing ka before? ìtàn Jèròbóámù yìí. Read about the story of Jeroboam. Ó jọra ẹ̀ lójú pọ̀. He pride himself so much. Ó jọra ẹ̀ lójú pọ̀. He pride himself so much. Ṣùgbọ́n But pẹ̀lú ìgbéraga ló fi fọ́ọ̀sì àwọn ọmọ Ísírẹ́lì. in his pride, he forced the children of Israel, Ó dẹ̀ pàṣẹ pé kí wọ́n máa sin òrìṣà. and he gave a command that they should serve Ọwọ́ idols. ayé àwọn òrìṣà yẹn fún wọn pé kí wọ́n máa bọ́. And he created idols for them to worship, Kí wọ́n máa sin òrìṣà. and they should serve idols. Bó o bá sì máa pa ọ́ ni. If you don't serve this idol, you'll be killed. Ó yẹ gbórí sókè gbogbo ìjọ. The congregation lift up your head. Ẹni tó bá ti ní commanding tone. Whosoever that have command, ohun aláṣẹ, Ó yẹ kó sá fún un. you better flee from such. Ètè ìgbéraga ni. Am I right? It's one of the attributes of. That is what I want. You must do it. Do it. Do O it. gbọ́dọ̀ ṣe ohun tí mo fẹ́ nìyẹn, o gbọ́dọ̀ ṣe. Ṣàfùrú èèyàn Better bẹ́ẹ̀. flee from such a behavior. Agbéraga ẹ̀dá ni wọ́n. They Wọ́n kì í are dẹ̀ proud, sóríire. and they are Wọ́n máa ń never wálẹ̀ successful. kẹ́yìn náà They ní. will be brought down ultimately. Ẹ lọ kà nípa Jèròbóámù. Go and read about Jeroboam. Gbogbo nǹkan wọ̀nyí ló ń bẹ nínú ayé rẹ̀. All these things manifested in his life, Ó wá bí ọmọ kan. and he begat a child. Bíbélì wí pé The Bible says Olúwa ṣe gbogbo ohun tó dáa sínú ọmọ yẹn. God created everything good inside that child. Kódà ọmọ yẹn bá ju Solomoni lọ. That child will have been more than Solomon. Torí Bíbélì wí pé Because the Bible says rere ni Ọlọ́run fi sínú rẹ̀. God put goodness in that child. Ọmọ yẹn wá ṣàìsàn. And he fell sick, Àìsàn náà pọ̀. and the sickness was so Wọ́n great. wá ìyá ẹ̀ wá gbé lọ sọ́dọ̀ wòlíì afọ́jú. The mother took him to a blind prophet. Wòlíì yìí ò ríran. This prophet was blind. Kò ríran. He's a seer that could not see. Ìyá rẹ̀ wá disguise níwájú wòlíì. And the mother disguised in. Ọlọ́run ti wá sọ fún wòlíì yìí pé And God has informed this prophet that ìyàwó Jèròbóámù ń bọ̀ the o. wife of Jeroboam is coming. Ó máa present ara ẹ̀ bí ẹni pé kì í sóhun o. Going to disguise herself. Sọ fún kí ọmọ yẹn ó kú. Tell her the child will die. Gbogbo ẹ̀yin abiyamọ Parents, ẹ̀ṣẹ̀ tá a dà. the sin that we are going to commit, Tọ́mọ wa ó fi kú mọ́ wa that will lọ́wọ́. lead to the children, there's the death of our Ọlọ́run ò ní children. jẹ́ á dá ẹ̀ṣẹ̀ God will náà. not enable us to commit such sin. Ọlọ́run máa ń dojú ìjà kọ agbéraga. God confront the proud. Bíbélì wípé The Bible says, Olúwa dojú ìjà kọ agbéraga. the Lord confront the pride. Mo ní ìwà kan. I have an attribute. Mi ìfẹ́ kéèyàn dá mi mọ̀. Mi ìfẹ́ kéèyàn dá mi mọ̀. I don't like to show myself. Mi ò fẹ́. I don't do it. Àwọn tó súnmọ́ mi mọ̀ mí dáadáa. What to me, they know. Mi ìdẹ́ ìṣẹ̀dá tí mo ṣe báyìí. I'm not a being that pop up, Tàbí tí ó mọ kọ̀mándì èèyàn bí ẹni kó ń lọ dá wọn. that give commanding tone as if he's the creator. Mi ò láìkè. I don't like it. Ìyàwó tí mo gbé lé gan wò lẹ́tọ́ àti máa pàṣẹ lórí ẹ̀. Even I don't have the right to. Kì í sọ́mọ́ mi olùrànlọ́wọ́ ló jẹ́. It's not my child, it's a helpmate. Ṣùgbọ́n ti Jèròbóámù kọ́ o. But that was not the case of Jeroboam.
wàhálà bá dé and problem ensued, ó dẹ̀ fẹ́ràn ọmọ yẹn jù and he loved that child exceedingly. ọlọ́run kan dìde nínú agbára ẹ̀ And God arose in his power, ó dẹ̀ pa ọmọ yẹn. and he killed that child. mo gbàgbọ́ pé ibẹ̀ yẹn ní agbára Jeroboamu ti ṣe kíní o. That was the Ó ti point, lọlẹ̀. that the power of Jeroboam diminished. Praise God. Hallelujah. Olúwa wá run ìran Jeroboamu. And God destroyed the generation of Jeroboam. Olúwa run àwọn ọmọ ẹ̀. God destroyed his children. Olúwa run gbogbo tó ní. God destroyed all his possession. O ò ní run. You will not be destroyed. Ẹ jọ Please. ìyẹn ló mú ogun wá That's what brought warfare sínú ìran Jeroboamu. into the genealogy of Jeroboam. Ọmọ rẹ̀ tó jọba His child that reigned. ọdún mélòó. How many years was he a king? Kíákíá náà ni tiẹ̀ parun. It was so short. His kingdom was reigned. Ẹ tẹ́tí sílẹ̀ o. Listen, Ẹ jù ẹ dákun. please. Ọ̀pọ̀ ìgbà tí n bá dénú ìwé Daniel tí n bá tún ka ọ̀rọ̀ Nebukadnesari. Anytime I open the book of Daniel to read about the Nebuchadnezzar, Bàdé gbọ́wọ́ sókè bá gbé Olúwa. lift up my hand and say, Lord, Má Jésù òkú ẹ̀mí ìgbéraga wọnú mi. don't allow the devil to bring the spirit of pride in me. Ìgbéraga náà ń pè ní ìjọra ẹni lójú. That is, you count yourself to be more than what you are. Ìgbéraga náà ń pè ní ìfánu. That is boasting. Ìgbéraga náà ń pè ní mọ̀fẹ́ láti tẹríba fún ènìyàn. Not be willing to be obedient unto other people. Àìsàn tó burú jù ní kọ̀sẹ́ tó lè kí ọ̀rẹ́. Is the greatest of sickness Have you that ever- is incurable. Àìsàn tí ò ṣe é kí ọ̀rẹ́ ayé ní ìgbéraga. It is sickness that is incurable is pride. Àfitọ́lọ́ bá parí ẹni bẹ́ẹ̀ run. Unless God destroys such a being. Àfitọ́lọ́ bá dín pẹ̀lú ẹni bẹ́ẹ̀. Unless God deal with that person. Àfitọ́lọ́ bá múrú ẹni bẹ́ẹ̀ wálẹ̀. Unless God brings such a person down. Lórúkọ Jésù. In the name of Jesus. Ntí Jeroboamu bá pàdé nínú ayé rẹ̀. What Jeroboam experienced during his Nípa lifetime àwọn ìwà yìí. through this character Kò ní ṣẹlẹ̀ nínú ayé mi àti will ẹ̀. not happen in your life and my life in Jesus' name. Mo fi Ọlọ́run bẹ̀ wá. Beseech us in the name of God. Nígbà tó wá dìde tó wá nígbà. When Òrìṣà God was òrìṣà saying, òrìṣà tiẹ̀ rí. this is your own idol, Òrìṣà tiẹ̀ rí. this is your own idol, Ọ̀yà ẹ máa sìn. start to serve them. Ẹ gbọ́dọ̀ máa sìn. You must not but worship them Pẹ̀lú ìgbéraga àyà ẹ̀. with the pride of heart. Ẹ tó wo ẹsẹ̀ kejì tó tún dá. Another sin he committed. Àwọn tí kì í ṣe ìdílé Léfì. Those who are not the lineage of Levi, Ó bẹ̀rẹ̀ sí ní yàn wọ́n. he start to choose them. Ó fi wọ́n ṣe ìránṣẹ́ Ọlọ́run. He ordained them as servants of God. Jeroboamu jọrọ ẹ̀ lójú. He is so full of himself, Inú wa bí Olúwa. and the Lord got annoyed. Ilé Olúwa bàjẹ́. He destroyed the house of the Lord. Ísírẹ́lì gan bàjẹ́. Israel was spoiled as well. Kò wá sí àlàáfíà mọ́. Peace no longer Ní reigned àkókò Jeroboamu. during the period of Jeroboam. 22 years ló fi jọba ní He Ísírẹ́lì. reigned for 23 years in the land of Israel. Kò sí ìsinmi fún wa. There was no peace for them. Wọ́n jagun títí wọ 22 years ni. They fought for 22 good years. O ní fi yòókù ayé ẹ̀ jagun. You will not use the remaining of your days in fighting battles. Mo lóò ní fi yòókù ọjọ́ ayé I ẹ̀ said the jagun. remaining days of your life you will not use in fighting battles. Hallelujah. Hallelujah. Ọmọbìnrin kan bẹ tá a tún sọ̀rọ̀ rẹ̀ lọ́la fún wa. There is a lady that we are going to mention tomorrow. Ọmọbìnrin yìí gbéraga pọ̀. This one too, she pride Ó herself sì ní ẹnu gan-an. and she boasts a lot. Kò sí tí ò lè sọ. There's something she cannot Kò say. dẹ̀ síbi tí ò ti lè sọ. And there's no place she cannot Tó talk. bá wọ ibì kan báyìí, a máa bú bí ẹkùn. Anywhere she gets to, she roars like lion Ló bá sọ̀rọ̀ sí Dábídì. and she's Ó wà nínú ìdánilẹ́kọ̀ọ́ wa lọ́la. part of her lecture tomorrow. Ló bá sọ̀rọ̀ òdì tí ò dá sí. Talk contrary against David. Ó ní obìnrin àkọ́kọ́ tó yàgàn nínú Bíbélì kò dẹ̀ bímọ tó jáde láyé. Woman to be barren in the Bible and she never gave birth in the part of Àbí the mo world. gbà ọ́ o. Is it a lie? Praise God. Hallelujah. Ẹnu ẹ̀ ló fi fa ogun sínú ayé ara.
through her mouth, she brought battles into her life. ẹnu ẹ̀ ló fi bá ogun sínú ayé ara. Her own mouth to bring battles into her life. pàtẹ́wọ́ tó ń bá sùn You are pàtẹ́wọ́ not sleeping, beside the clap offering. pàtẹ́wọ́ dáadáa. Beside the clap offering, if you are not sleeping. ogun tẹ́lẹ̀ mi ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí. The battles some people are fighting presently, ẹnu ẹ̀ ní ó fa ogun. they cause it through their mouths. ẹnu ẹ̀ ní It's their mouths. òṣèlú tí ò ní sọ̀rọ̀. There is no place they can speak. ẹ̀wù tí Dáfídì wá sí. Consider what David did. ìṣèpè tóni. Dáfídì yin Ọlọ́run ni. David praised God. ọmọbìnrin yẹn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ sí Dáfídì. He started to talk Dáfídì bọ̀ náà lẹ̀ bá jó báyìí ló yọ̀. David put off his garment, dancing, rejoicing. ẹni ẹlẹ́yà A useless person, ẹni àmì òróró Olúwa anointed of God. ló la ẹnu ẹ̀ sí. She spoke against. ló ń sọ̀sọ́kúsọ sí. She spoke ill against. ǹjẹ́ orúkọ ọmọbìnrin náà Do you know the name of the lady? Míkà ọmọbìnrin tí Sọ́ọ̀lù bí A daughter of Saul. ẹnu ẹ̀ bá ṣe wóró She talked uselessly sí ẹni àmì òróró Olúwa unto the anointed of God. nígbà tí gbẹ́ni gbé má fi ọwọ́ kẹ́ ẹni àmì òróró mi Touch not of má sì ṣe ṣe wòlíì mi ní and ibi. suffer my prophet no harm. bàbá dẹ̀ bọ̀rọ̀ alẹ́ ló bá ń jó lóyún ọ́ David put off his garment, lóyún dancing, Olúwa. praising the Lord. ẹjọ́ ẹ̀yìn My people, ẹnu mouth, ọ̀rọ̀ ẹnu rẹ̀ your speech ó lè fi ọ́ sínú ogun tó ní pẹ́pẹ́ tó fi kú. can push you into battle you fight till death. Aṣọ ẹni tí bá ń ṣe báyìí jù ni mo máa ń láìkì jù. I like those who are very quiet. ẹ bá ti lè sọ̀rọ̀ jù mi ò láìkì tí mi ò láìkì wọn. I don't like those who are talkatives. ẹlẹ́jọ́ mi ò gbàtẹ́ lẹ́jọ́. I don't agree with talkatives. ẹni bá quiet ló máa ń ṣẹ́gun. Whosoever is quiet win battles. ẹni bá ti lè lọ́jọ́ jù ò lè ṣẹ́gun. Whosoever that talk excessively cannot yóò win. lọ́ta tó ń bọ̀ láyé. You have many enemies on earth. ó mọ̀ pé kò sí àdúrà tí nìkan ní ọgbà kan kó lè bímọ òkú láì lọ́mọ láyé. Went into great prayers to have issue of the womb, but he did not have until she did die. ṣọ́ra nípa ọ̀rọ̀ ẹnu rẹ Please lọ́dún. be careful of your speech this year. ṣọ́ra nípa ìwà rẹ lọ́dún yìí. Please be careful about your attitude this year. ìṣe rẹ gan. Your character, ìrìn ẹsẹ̀ rẹ gan. the way you walk, dídásí tí wọn ò fi lọ. even intervening in things that they do not call you to. kí ni ká tó sọ nípa ọkùnrin yẹn. What do we talk about that man? ọwọ́ ilé Olúwa lọ. He entered into the house of the Lord. ntí ò tọ́ fún kó ṣe. That which he's not supposed to do. ó lọ rúbọ. Went to offer sacrifice. àwọn àlùfáà Ọlọ́run ló dẹ̀ yẹ kó rúbọ. We're supposed to lọ́dọ̀ wọ́n ṣe. èmi náà lè ṣe kí ẹ ṣe. I can do what he's doing. ẹ̀tẹ̀ ni ó sì bò é. And leprosy covered him. ṣọ́ra kan máa wọnú ogun lọ́dún yìí. Please be careful not to push yourself into battles this year. ṣọ́ra kan máa fọdún jagun. Please be careful so you don't fight battles this year. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord shall help you. ẹ̀dẹ̀ jẹ́ gbàdúrà. Stand up, let us pray. kí aleluya mẹ́ta tó ní Shout to agbára. the hallelujah in a powerful way. yí Olúwa lógo. mo ní kó yí Olúwa lógo. bí orúkọ Jésù. Call the name of Jesus. má jẹ́ fọdún ìjagun. Don't let me use this year in fighting battles. gbogbo ẹ bá bẹ́ẹ̀ dìde ogun sí mi lọ́dún Whoever yìí. that wants to raise battle against me this year, kí ẹ ṣubú níwájú mi lọ́dún let them yìí. fall before me. kí ẹ ṣubú níwájú mi Let lọ́dún them yìí. fall before me this year. kí ẹ ṣubú níwájú mi Let lọ́dún them yìí. fall before me. ọ̀yà sọ́dàdúrà. Hey. gbogbo ẹnikẹ́ni tó bá dídí ogun sí mi lọ́dún yìí.
kí ẹ ṣubú níwájú mi lọ́dún yìí kí ẹ ṣubú lórúkọ Jésù gbogbo ogun tó bá dìde sí mi lọ́dún yìí kí ẹ sá níwájú mi lórúkọ Jésù. ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, we pray. Má jẹ́ fọwọ́ ara mi fa ogun lọ́dún yìí. Don't let by myself bring war into my life this year. Má jẹ́ mi kó bá mi lọ́dún Don't yìí. allow my mouth to implicate me this year. Jésù ìgbéraga nínú ayé mi lọ́dún yìí Olúwa mú kúrò. Bring me some pride in my life this year. Take Nínú it ìwà away. àti ìṣe. In my attitude and character. Ṣẹ́gun ìgbéraga fún mi. Conquer pride for me. Má jẹ́ ọ̀rọ̀ ẹnu mi ó dógun lẹ̀ lọ́dún Don't yìí. allow my speech constitute part Má of jẹ́ my ìwà mi ó life. dógun lẹ̀ Don't lọ́dún allow yìí. my character constitute part of my life. Ìṣe mi this má year. jẹ́ ó dógun lẹ̀ nú ayé mi My lọ́dún yìí. attitude, my behavior, don't let it constitute part of my life this year. Gbà mí lọ́wọ́ Save me gàrú. from being proud. Mo tó báyìí mo dà báyìí. I'm more than this, I'm a Láì better than jẹ́ this, kankan. without attaining any height. Má jẹ́ ó dógun lẹ̀ nú ayé mi lọ́dún yìí. Constitute part of my life this year. Olúwa sọ àgádágodo sẹ́nu mi. Lord, padlock my mouth. Ibi tí ọba ti yẹ ti sọ̀rọ̀ má jẹ́ sọ̀rọ̀ lọ́dún Allow me yìí. to speak this year. Gbà mí Olúwa. Save me, O Lord. Kí n má kó bára mi bí Jeroboamu ti kó bára. Ọ̀yà sọ̀dàdúrà. Májọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu mi má jẹ́ odógun lẹ̀. Ọ̀rọ̀ ẹnu mi má jẹ́ odógun lẹ̀ ní ayé mi lọ́dún. Gbà mí Olúwa. Gbà mí Olúwa. Gbà mí Olúwa. Ṣẹ́ ogun ayé mi fún mi lọ́dún yìí. Ìwà mi ọ̀rọ̀ ẹnu mi má jẹ́ fi kó dára mi lọ́dún yìí. Gbà mí Olúwa ṣàánú mi.
ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, we pray. Olúwa má jẹ́ n fọdún ìjagun. Lord, don't let me use this year. Má jẹ́ n fọdún ìjagun. Don't let me use this year. Má jẹ́ n fọdún ìjagun lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí iṣẹ́ mi. Ó yá sọ́dàdúrà. Pray. Má jẹ́ n fọdún ìjagun. Má jẹ́ n fọdún ìjagun. Olúwa gbà mí. Má jẹ́ n fọdún ìjagun lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí iṣẹ́. Má jẹ́ n fọdún ìjagun. Ní orúkọ Jésù Olúwa wa. Tó gbàdúrà lẹ́ẹ̀kan sí. You have to pray once again. Olúwa dìde lọ́dún yìí. Lord, arise this year Fún ìrànlọ́wọ́ mi. for my help. Ṣẹ́ ogun fún mi lọ́dún yìí. Conquer battles for me. Gbà mí lọ́wọ́ ogun lọ́dún yìí. Save me from battle this year. Gbà mí lọ́wọ́ olórí ogun lọ́dún yìí. Save me from the captain of the Gbogbo battle. àwọn tó this máa year. gbógun dìde sí mi lọ́dún yìí. Those that will raise battle against me this year. Olúwa bù wọ́n ṣubú níwájú mi. Lord, fall them before me. Gbàgbára lọ́wọ́ wọn. Take power away from them. Ogun ètò ti wà ti pẹ́. Battle that has been existing for Olúwa long. gbà mí lọ́wọ́ ẹ̀. Lord, save me therefrom. Jẹ́ ìyìn ológo. Let me praise you. Má jẹ́ fọdún ìjagun. Let me use this year to fight Ṣẹ́ gbogbo battles. ogun níwájú mi. Conquer all battles before Fi me. ọkàn mi balẹ̀. Peace of mind. Ọ̀yà sọ̀dàdúrà. Pray. Ogun tó ti wá ti pẹ́ tí mò ń jà fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Má jẹ́ tó jagun yìí lọ́dún tó ń bọ̀. Ṣẹ́ ogun náà lónìí Olúwa. Gbà mí lọ́wọ́ ogun náà. Fi ìsinmi fún mi. Jẹ́ nísinmi. Má jẹ́ fọyín ayé mi tó kù jagun. Jẹ́ ká yé wa bá mi yìn ọ́.
ní gbogbo ọ̀nà. Olúwa jẹ́ ìsinmi kúrò nínú gbogbo ogun tí mo ń jà. Ní gbogbo ọ̀nà fún mi ní ìsinmi kúrò nínú gbogbo ogun tí mo ń jà. Fún mi ní ìsinmi sọ́dọ̀dúrà. Jẹ́ nísìmí kúrò nínú gbogbo ogun tí mo ń jà yìí. Olúwa má jẹ́ ń jagun kò ní ọdún yìí. Má jẹ́ ń jagun kò ní ọdún yìí. Gbà mí Olúwa, fi ìsinmi fún mi lọ́wọ́ ogun tí mo ń jà. Ìwọ tó ń ṣẹ́gun fún Jẹ́fítà, Olúwa ṣẹ́gun fún mi. Wọ́n tó ṣẹ́gun fún Dábídì, Olúwa ṣẹ́gun fún mi. Wọ́n tó ṣẹ́gun fún Abijah, Olúwa ṣẹ́gun fún mi. Olúwa jọ̀ọ́ ṣẹ́gun fún mi, mú mi borí ogun ayé mi. Ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, we pray. Gbogbo ohun tí mo ti ṣe Everything I've done tó dá ogun lẹ̀ nínú ayé mi. constitute battle in my life. Olúwa dáríjì mi. Lord, forgive me. Gbà mí ní ogun náà. Deliver me from the Ọ̀yà battle. sọ́dàdúrà. Pray. Nípa ọ̀rọ̀ ẹnu mi, nípa ìwà mi, nípa ìṣe mi. Ogun tí mo dálẹ̀ nípa ìwà mi, ìṣe mi, ọ̀rọ̀ ẹnu mi, ìgbéraga mi, Olúwa gbà mí nínú ogun náà, ṣàánú mi. Orúkọ Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, we pray.
mú mi borí lọ́dún yìí This, mú mi borí lọ́dún yìí make me overcome this year. fún mi ní ìṣẹ́gun lọ́dún yìí Make me to be conqueror this fi ọkàn year. mi balẹ̀ lọ́dún yìí Give me peace of mind this ọ̀yà year. sọ́nà àdúrà. Pray. ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Amen. Ọlọ́run ìyírapadà wa, Ọlọ́run tó fẹ́ wa, Ọlọ́run tó fẹ́ wa, Ọlọ́run tó fi ọjọ́ dáradára yìí fún wa, Ọlọ́run tó fàyè gbà wá láti tún wà níwájú rẹ̀, Ọlọ́run tó rí ọjọ́ ọ̀la wa, Ọlọ́run tó ń lọ níwájú wa, a gbé ọ̀gá yìn ọ́ fún àǹfààní iyebíye tá a rí gbà láti tún ké pè ọ́ láàárọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ wa, olóore ọ̀fẹ́ gba ìyìn wa. Àmọ́ tí gbé ohùn wa sókè lónìí ọjọ́ kìíní nínú oṣù kejì ọdún 2020. Olúwa Ọlọ́run yìí gbogbo ogun èyí tó ti dìde, èyí tó tún lè fẹ́ dìde nínú ìrìn àjò ayé wa ní pàtàkì jùlọ lọ́dún 2020 yìí, lórúkọ Jésù Olúwa mú wa borí rẹ̀. Àjíǹde àti ìyè, abẹ́ kó tẹ̀ wọ́n mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ wa, abẹ́ kó gbé ogun náà mì níwájú wa, lórúkọ Jésù Olúwa gbé ogun náà mì. Ogun tó dúró níwájú, ogun tó ń bọ̀ lẹ́yìn, ogun tó ń bá wa rìnrìn àjò, ogun tó ti sọra rẹ̀ di àlè lọ́nà ayé wa, Ọlọ́run gbogbogbò pátápátá la kó wá sí abẹ́ ẹsẹ̀ rẹ̀ láàárọ̀ yìí. A fẹ́ kí wọ́n bá wa lọ mọ́, a sì fẹ́ kí wọ́n nípa lórí ayé wa, lórúkọ Jésù Olúwa gbé ogun náà mì. Ogun tá a fọwọ́ ara wa dá sínú ayé wa nípa ìgbéraga àyà wa, nípa ọ̀rọ̀ ẹnu wa, nípa ìṣe wa, nípa ìwà wa, nípa ìrìn ẹsẹ̀ wa, gbogbo ogun tá a ti fi ọwọ́ ara wa fà wọlé, Olúwa tó ti sọ́ra rẹ̀ di kànáńjẹ́gbẹ́ sí wa lọ́rùn lónìí, lórúkọ Jésù Olúwa gbá wọn wọlẹ̀. A fẹ́ kó yà wá ya ogun, lórúkọ Jésù Olúwa ṣe bẹ́ẹ̀ lónìí. Bàbá, láàrin àwọn tó kún ó borí láyé, láàrin àwọn tó kún ọ̀ṣẹ́, láàrin àwọn tí ò ní lè borí ogun, orúkọ wa àtàwọn àtọmọ àtayà àtọkọ, lórúkọ Jésù ó yá yọ orúkọ wa kúrò láàrin wọn. Lónìí ogun tá a gbé débí, ogun tó tún dúró lójú ọ̀nà, lórúkọ Jésù Olúwa ṣẹ́ wọn wọlẹ̀, Olúwa ṣẹ́ wọn wọlẹ̀, Olúwa ṣẹ́ wọn wọlẹ̀. Ìbáàṣe tá a fọwọ́ ara wa fà, a fẹ́ kó dáríjì wá, a fẹ́ kó gbà wá. Bàbá gbà wá, Olúwa gbà wá, Olúwa gbà wá. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ. Ìrànlọ́wọ́ rẹ la béèrè fún. Láìsí ìrànlọ́wọ́ rẹ, ìwé mọ́ wípé asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Bàbá, lórúkọ Jésù Kristi bá a ti ń lọ, ogun rírí ogun àìrí, ìrànlọ́wọ́ àtòkè tá a fi borí wọn, Olúwa yọ̀ǹda fún wa. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa tó lò fún wa àti àwa tó lò wọ́n fún, lórúkọ Jésù ogun 2020 kò ní borí wa. Ogun 2020 kò ní borí wa. Ní ìyà gbogbo, Bíbélì wípé Olúwa ti fi ìsinmi fún òun ní ìyà gbogbo. Sólómọ́nì ló sọ bẹ́ẹ̀. Ó ní bàbá òun jagun
títí olúwa fi gbogbo ogun náà sí abẹ́ àtẹ́lẹsẹ̀ rẹ̀ ó ní ṣùgbọ́n nísinsìnyí olúwa fi ìsinmi fún òun yí káàkiri kò sì sí ogun kan tó ṣẹ́ mo gbàdúrà nínú ìrìn àjò ọdún 2020 ogun kan ò ní gbérí fún ẹnìkọ̀ọ̀kan àti ilé rẹ̀ ogun kan kò ní gbérí a ó rìn lórí ogun ọlọ́run adúpẹ́ pé o ti ṣe adúpẹ́ pé o tún máa tẹ̀síwájú ògo ni fún orúkọ rẹ ọlọ́run ní orúkọ ńlá jésù kristi olúwa wa. Amen. Praise the Lord.